Olúwa ti dáhùn sí ó máa tún tilé lọ́dún òye. Olúwa ti dáhùn sí ó máa tún tilé lọ́dún òwà. Lọ́lá Ọlọ́run ìwọ ó máa bẹ. Olúwa ti dáhùn sí ó máa tún tilé lọ́dún òye. Olúwa ti dáhùn sí ó máa tún tilé lọ́dún òwà. Lọ́lá Ọlọ́run ìwọ ó máa bẹ. Alásàkẹ́ mo tún ti débi ìṣètè mi. Àṣàkẹ́ adé mo débi ìṣètè mi. Táyélólú bẹ́ẹ̀ nílé ní àbòrò òde. Mo lọ́mọ Sàláwù bẹ́ẹ̀ nílé ní àbòrò òde. Bínú ilé ló bá wà òwò kankan lé. Ẹ̀kúlé ló bá wà òwò dẹ̀dẹ̀. Mo ló kú orí kádùn o. Táyélólú òkú ọdún ọmọ kú àṣeyẹ. Òjòjò ní sowó kó mọ́lẹ̀ nàjà kòkòkò lárọ̀ ta lè mo ní kòkòkò lára tí yóò sì mọ́lẹ̀. Bá mi Táyélólú mo ní ó mọ̀mọ́ bínú pé mo dáyé mo pé ọ ló kọ. Mo ní ó mọ̀mọ́ bínú pé mo bá láyé mo pé ọ ló kọ. Ẹbí lórúkọ là pé ládéládé o. Àní lórúkọ là pé lóyè. Mo ní lórúkọ là pé lọ́ba ọjà yé. Táyélólú o. Táyélólú èjìrè ara tó kù. Ọba ọmọ tí ṣeré orí igi ilé ọmọdún tí ṣeré orí lẹ́lẹ́ o. Mo lẹ́kọ̀ọ́ ọdún o ní àṣeyíṣà mọ́dún lọ́lá elédùn ọmọ àrè. Àdùnfẹ́ ló rán mi wá o. Aládùnfẹ́ ló ní o. Ó ní Àṣàkẹ́ adé wá bá kí bàbá mi. Wá bá kí Táyélólú bàbá mi. Ó wá ní kìyàn bí ológun ẹrú o. Ó ní kìyàn bí ó níwọ̀n fọ́gbọ̀n o. Ó wá tún ní bọ́ọ̀rẹ́lẹ̀ àwọn bàbá tó gbé bí ọlọ́mọ gangan. Ó ní ìkirè sá ní ilé o. Ilé ọmọ ewu wírí. Ọmọ ewu wírí sá ní òkè ìnílé bàbá tó gbé bí yín lọ́mọ. Ọmọ ewu wírí ọmọ adalẹ̀ gbísú ewùrà. Ilé ọmọ adalẹ̀ gbísú gangan. Ewu ló bí yín lóòótọ́. Ẹ ò gbọ́dọ̀ mẹ́mú ọpẹ́. Òrìṣà ògìyàn lówó yín dàgbà. Ẹ ò gbọ́dọ̀ mọ ògùrọ̀. Ìgbà tẹ́ mẹ́mú ọpẹ́. Mo ní tẹ̀sí mú ògùrọ̀ nínú ilé bàbá ẹni. Kí ni gbàgbọ́ ní ẹ mọ́ ló lẹ́yìn sí? Ilé ọmọ owó fi ilé hàn mí. Ọmọ ewu fọ̀nà mi. Kò sí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ wù sọ̀rẹ́ tó. Ewu onífàbùjá lẹ́kìrè ẹni nílé bàbá tó bí yín lọ́mọ. Táyélólú o. Ọmọ Sàláwù mo ní ògbéra ńlẹ̀ o kúkú sàárọ̀. 50 years lòún ṣe lọ́jọ́ òní. Mo ní lọ́lá Elédùmarè wá ṣe 60, wá ṣe 70, wá ṣe 80, wá ṣe 90, wá kúkú ṣe 100 lókè pẹ́ o. Mo wá ní kò sí bó ṣe pẹ́ láyé tó o. Táyélólú kò sí bó ṣe pẹ́ láyé tó. Mo níwọ̀ onímọ̀ sáré ọmọ. Onímọ̀ sáré ọmọ lọ́lá Ọlọ́run ọba. Onísunkún lórí ọmọ. Onísunkún lórí ọmọ. Òkè òkè ló mọ lọ. Mo ló sì mọ tẹ̀síwájú lọ́lá olódù ọmọ ààrẹ. Ilẹ̀ o èjìrè ara sókù. Ọlọ́jọ́ ìbí mú jójó jàre mú jó. Ọlọ́jọ́ ìbí mú jójó jàre mú jójó torí pọ́dún tí bá ẹ láyé. Ọdún èyí tí bá ọ láyọ̀. Ọ̀rọ̀ yìí ó dàríwó bó bá èmú. Táyélólú mú jójó jàre. Ọmọ Sàláwù mú jójó jàre. Torí pọ́dún tí bá ẹ láyé. Èdùmàrè sì fún wọn láyọ̀. Ọ̀rọ̀ yìí ó dàríwó bó bá èmú. Bó di ọ̀rọ̀ yìí ó dàríwó. Ọ̀rọ̀ yìí ó dàríwó.